tó ọba mi ọba ńlá akíọkíọ o kábíyèsí aṣẹ̀dá adẹ́dá amẹ̀dá àdúpẹ́dúpẹ́dúpẹ́ àyìn o fórí ọ̀fẹ́ àtagbára tẹ́ ẹ fún wa lórí ètò Kíni Yorùbá ń wí àtúntì balẹ̀ gà sórí ètò tòní o Adélékè Ọ̀ṣìndẹ́kọ̀ yín náà ni ajímọ̀tànra rẹ̀ jẹ́ èmi a máa wí pé ajítò ní gbogbo wa ọba mi Èdùmàrè ló mẹni tí ó jí tọ̀la kọba mi Èdùmàrè kó jí gbogbo wa sí àlàáfíà owó òun ọrọ̀ lọ́la ni o àmín àṣẹ. Orí ètò Kíni Yorùbá ń wí la tó wà yìí o tá a ti ń yànnà ná àwọn ọ̀rọ̀ Yorùbá òwe àkànlò èdè Yorùbá Kíni Yorùbá gan sọ ní pàtó kí àṣà èdè àti ẹwà Yorùbá kó má bàa sọnù òun ni ètò yìí gangan dálé lórí Kíni Yorùbá ń wí. Lónìí lágbára Elédùmarè ohun tá a tún jọ máa gbéyẹ̀wò lónìí òun ló wé Yorùbá kan tó sọ wípé ohun tó ń bẹ lẹ́yìn ọ̀fà ó ju òjé lọ. Ohun tó ń bẹ lẹ́yìn ọ̀fà ó ju òjé lọ. Ohun tó ń bẹ lẹ́yìn ọ̀fà ó ju òjé lọ. Kíni Yorùbá ń sọ àwọn kan máa ṣe òwe yìí pa wọn a máa sọ wípé ohun tó ń bẹ lẹ́yìn ẹ̀fà ó ju èje lọ. Ohun tó ń bẹ lẹ́yìn ẹ̀fà ó ju èje lọ. Tá a bá wá ní ká fi ọgbọ́n àtinúdá tàbí èrò èèyàn wò ó a rí wípé àwọn tó bá sọ wípé ohun tó ń bẹ lẹ́yìn ẹ̀fà ó ju èje lọ òótọ́ ni wọ́n ń sọ. Ó sì kù ẹ̀jọ ẹ̀sán ẹ̀wá ọ̀kànlá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ṣùgbọ́n kì í ṣe bí Yorùbá ṣe ń pa lówe rèé àmúlùmọ́lá èdè òun ló sọ dà bẹ́ẹ̀. Ohun tí Yorùbá ń sọ gangan ni wípé ohun tó ń bẹ lẹ́yìn ọ̀fà ó ju òjé lọ. Kí ni Yorùbá ń pè lọ́fà kí ni wọ́n ń pè lójé? Kí ni Yorùbá ń sọ gan? Ìlú kan ń bẹ tí Yorùbá ń pè ní ìlú Ọ̀fà. Ìlú Ọ̀fà nípínlẹ̀ Kwara ló wà. Bẹ́ẹ̀ ni ìlú Ọ̀fà ó ń bẹ títí lónìí. Ìlú Ọ̀fà yìí láyé àtijọ́ ìlú kan súnmọ́ tòsí rẹ̀ nígbà náà tí wọ́n pè ní Òjé. Olú Òjé lórúkọ ọba wọn nígbà náà lọ́hùn-ún. Olú Òjé ni orúkọ ọba ìlú tó súnmọ́ Ọ̀fà yìí nígbà náà lọ́hùn-ún. Nítorí nígbà náà àwọn kan rò wípé ìlú Ọ̀fà láyé pín sí kò síbòmíì mọ́. Wọ́n ní irọ́ ni o ò tí ì rìn débi ìlú Òjé. Lẹ́yìn ìlú Òjé gan àwọn ìlú míì tó wà ń bẹ. Wọ́n ní ohun tó ń bẹ lẹ́yìn ìlú Ọ̀fà ó ju ìlú Òjé lọ o níbi tí Olú Òjé ti ń jọba. Ohun tí Yorùbá gan pàṣàmọ̀ rẹ̀ fún wa rèé o. Wọ́n fi ń kìlọ̀ wà fún wa ni wọ́n fi á kíyèsára ká mú ohun gbogbo létòlétò ká ronú jinlẹ̀ ká tó dáwọ́lé ohunkóhun. Téèyàn bá fẹ́ dáwọ́lé nǹkan tàbí tó bá fẹ́ ṣe nǹkan Yorùbá wà pé wọ́n ní ọmọ yìí arákùnrin arábìnrin ṣó o ti rò dáadáa kó o tó dáwọ́lé nítorí ohun tó ń bẹ lẹ́yìn ọ̀fà ó ju òjé lọ o. Ohun tó fẹ́ dáwọ́lé yìí tó fojú bíntín wò yìí ó jù bẹ́ẹ̀ lọ o. Má wàá dáwọ́lé tán kò lóò ṣe mọ́. Béèyàn bá fẹ́ fàyà Yorùbá ní mọ́mọ́ rota àti fàyà sílé nìkan àti gbéyàwó òṣòro owó ọbẹ̀ ní nǹkan bẹ̀. Ohun tó mọ̀ ń bẹ lẹ́yìn ọ̀fà ó ju òjé lọ. Adélékè Ọ̀ṣìndẹ́kọ̀ yín rèé ajímọ̀tànra rẹ̀ jẹ́ mi ò jẹ́ tanra mi jẹ́ o. Béèyàn bá tiẹ̀ lóhùn ó tàn mí ò ní jẹ́ tanra mi nítorí mo mọ̀ wípé ohun tó ń bẹ lẹ́yìn ọ̀fà ó ju òjé lọ. Ohun gbogbo ń bá fẹ́ ṣe tí ń bá fẹ́ dáwọ́lé màá rò jinlẹ̀ dáadáa nítorí ohun tó ń bẹ lẹ́yìn ọ̀fà rẹ̀ ó ju òjé lọ. Tó ó tún dọjọ́ míì ná lágbára Elédùmarè á tún máa pàdé lórí ètò Kíni Yorùbá ń wí Kíni Yorùbá ń sọ gan. Ohun tó ń bẹ lẹ́yìn ọ̀fà ó ju òjé lọ. Ohun tó ń bẹ lẹ́yìn ọ̀fà ó mọ̀ ju òjé lọ. Kíni Yorùbá ń wí ó dàbọ̀.